kini e kaabo soju woran ni le se anike tv 247 e daruko yin fun gbogbo ara ile e se oruko temi ni omowe victor taiwo ti mo je are fun egbe ojú abẹ redemption alliance egbe ti o ja fun minera le yoruba ati olori fun awon egbe ti won kora won jo lati ja fun idaabobo fun le yoruba ti a pe ni apapo egbe alaabo ile yoruba oro kan tin ta kakiri agbalaye bayi loju opo ayelujara koda o wa n ta waya o ran ni o bi na weather to fun kale fun kako kini iyato to wa laarin yoruba homeland defense ati yoruba nation mo fe ke la o e se yoruba nation ati yoruba homeland defense o da duro loto o da duro loto o tun wa kanra won ni ona ti ma gba se alaye yoruba nation ni igbiyanju lati wi pe ka ni ominira tara wa nile yoruba iye duro ati opolopo yoruba lo faramo wi pe ki yoruba lo ki yoruba da duro loto ṣugbọn yoruba ma n poye kan won ni ayogbe ajadun kini kan laarun oje ka ja o to gbe ka to gba yoruba nation yi wahala mi ti wole to wa wa to mu ki eto abo ko pa kaso ni gbogbo nigeria ṣugbọn ni ona to gba kan wa a n pa kukuru loni a n pa gungun lola a n pa dudu loni a n pa pupa lola awon boya ṣe won ni balẹ mo wa lowo tan bayi tori awon iya kan mi ni daruko won so pe awon fe balẹ mo gbogbo nigeria lowo wahala yi ti n foju han awon nkan ta n gbọ lọtun losi o n dẹwu ba wa pe ko tẹnu pa agba yoruba nation so won ni pa wa tan so won ni balẹ wa o la fi wa ni o e je ka pe kini si meji o yoruba nation duro o ko si nkan to ye o eto abo naa e je ko duro loto o so ana abayo ta ma gba treaty yoruba nation o yato si ti eto abo eto abo yen se ye ma ye ka tora wa je yoruba nation o loju awa kan ta nfe awon alagbara ko wa ti e ko won ti e fe gbo ṣugbọn eto abo ko si eda kankan to ma so ko won fe abo ma fe ko n to n bo sida ko ni ohun o fe abo so abo yen je wa logun o se pataki ko ma pa wa tan ka to gba yoruba nation idi e ta se gbe eto abo yen sile o niyen e se o da barun ṣugbọn ọpọlọpọ awon eyan ti won fọn rere yoruba nation yoruba nation gẹgẹ bi ọrọ ti mo lo n ta waya kiri won ni ọdalẹ ni ṣe ele fọra yin mọ lori wipe ọdalẹ ni kini oju te fi wo ọrọ ọdalẹ yi e se ti n ba ni ko ye mi idi tan se n so pe ọdalẹ ni mi irọ ni mo pa tori mo ti gbọ oriṣiriṣiriṣiriṣi mo gbọ pe awọn kan ti se fidio loriṣiriṣiriṣi tan ti bu mi tan ti soriṣiriṣi nkan ti o dalu bi ẹni bi igba bi kan dun mi sinu na kan pa mi dànù ṣugbọn mi ni ore ọfẹ mi mọmọ funra mi lori ọfẹ lati wo kankan ninu gbogbo fidio yẹn gbẹ gbogbo ẹmu nkan to wa gbẹ mo ti gbọ ọdalẹ ni mi ọdalẹ ni yoruba ni. Wọ́n ní ẹ ń bá máa bani lórí jẹ́ kò ní kọ́ bó lórí bá ṣe kọ́ mi ìmọ̀ nǹkan tó fọ ọ̀dàlẹ̀ nínú nǹkan tá à ń sọ yìí nǹkan tí wọ́n sọ ni pé nígbàtá là ń ṣe yoruba nation tá a wá perú ọbásanjọ́ sí programu ètò ààbò a pe òsínbàjò sí programu ètò ààbò a pe tinubu sí programu ètò ààbò a pe ọ̀ọ́ni sí programu ètò ààbò so wọ́n rí pé àwọn tá a dárúkọ yìí ó dàbí pé ọ̀rọ̀ yorùbá nation ti ẹ̀ kàn wọ́n rárá kò kàn wọ́n lọ́wọ́ àti kò kàn wọ́n lẹ́sẹ̀ so ó dàbí pé wọ́n ṣì gbé síra wọn ni o àṣìgbé ni o kò jọra wọn o yorùbá nation dúró ẹnìkan ò lè ló sọ pé òun ṣe yorùbá nation ju àwa yìí lọ o ètò ààbò dúró lọ́tọ̀ o àti ìgbà yorùbá nation ojoojúmọ́ náà ń pa wá o bóun náà ṣe ní máa pa wá bóun la ṣe máa stop pípa tó ń pa wá yìí ṣùgbọ́n ètò ààbò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń pa wá wọ́n ti pa wá sẹ́yìn wọ́n ń pa wá báyìí ó sì tún fi máa pa síwájú so nǹkan tá a gbọ́dọ̀ mójútó kíá tá a lè fi dọ̀la ni ìdí ẹ̀ ni tí àwọn kan fi kóra wọn jọ tí wọ́n fi sọ pé ká dá ètò ààbò yìí sílẹ̀ ká lè dá sílẹ̀ àwọn wò pé ètò ààbò yìí ó nídìí owó o yorùbá nation náà nídìí owó o ṣùgbọ́n eléyìí tó jẹ́ pàjáwìrì emergency yìí ó nídìí owó o bó o láti fẹ́ ṣe kì í ṣe pé àṣẹṣẹ ń ṣe ń sìn àṣẹṣẹ máa ṣe wàhálà ètò ààbò yìí àti ń ṣe lábẹ́lẹ̀ tipẹ́
gbogbo awon alagbara to wa ni orile ni lati pe awon olola ti pe won awon agbagba ti pe won awon olori elesin ati pe won awon loba loba ti pe won ati ba won se ja moju toro yi won da wa lohun awa no ke je ki awo ona abayo wo la ni boya ta ba pe won si gbangba actually to abo kin se nkan to ma nse ni gbangba o awa na mo o sugbon gba ta se labele ti o se se ani ka wo strategy ka change tactics wa pe ka pe won si gbangba boya won ma so pa won oni wa to ba so pa won wa eh a de soju gbogbo aye pe a pe yin toro a pe yin ni gbangba e down nkan to ba sele gbogbo aye ri pe a ri pe awa kan gbianju a je wi pe erongba ati afojusun yin lori oro to ni se pelu Yoruba homeland defense yi o yato gedegede si wi pe a ngba ominira ile Yoruba oro eto abo o se pataki o se koko be ni abi be ko be ni o da na to ba wa je pe be ni eh a ri wi pe Oloye Tola Adeniyi be won ni wi pe gege bi won se iya ti won ko si yin awon na jade won so awon oro kan jade lori fonran kile le so nipa awon oro ti won so jade lori fonran kile le so si e se atokun se ri awon ibere ibere te ibere yi to ba se se ka ni mo ba mo ni mi o se so ni to ba fe interview mi pe kile fe so mi o se ka ni mo ba mo ni ba ni ke ma daruko ni ke daruko yen tori pe eni owo patapata gba won je fun awon meta kon wa ni ile Yoruba e ton je bi agbagba e je ki koko so bayi se ri ko si igbese koko ti mo gbe ni aye ninu ise yi o ti mo da se mi o da se koko akoko ma bere lowo Olorun ki to dawo le anything ekeji awon agba meta kon wa ti le kon dabi baba fun mi ti mo bowo fun to kuro kekere Dr. Taiwo Ayorinde bale ekotejo Dr. Yemi Farumbi Chief Tola Adeniyi amete ta bi baba no je fun mi mo bowo fun won de oke orun patapata ni so nkan to ba fe mu mi gun won kekere bayi mi ni fe o mo so pe ibamba mba ni fe ke ma bere question sugbon gba ti bere ma ni lati salaye mo so fun pe mi se won ki ma bere lowo losi igbo ita nse igbo ti bere lowo Olorun si kin to se kin to tesi waju ekeji awon baba meteta yen ko si eni kankan ti won mo nkan ti wa nse lati bere titi dokun ko si lati bere titi dokun na mo patapata o da na eleketa ejo e ma binu si eleketa awon egbe ti ajo kora wa jo ta nsa form egbe alabo yi e bere lowo won gbogbo aye gan mo ko si pade ko si nkan ta ma se ti mi ni pe pade le lori gbogbo won a joko nkan bayi ni bawo ni ka ti se bawo ni ka ti se to ba ni bayi ni ibe ni ma lo fun apeju igba ta koko form egbe yi oruko ta nje oruko oyinbo ni igba ta pe pade oni ikan na baba wa ti mo nso yi ikan na wa baba wa ti mo nso yi na fun wa loruko yen o ke le mo pe mi da awon kan se o awon na fun wa loruko yi mo wa gbe si le pe oruko bayi ni kan na baba wa fun wa won ni rara pe oruko Yoruba ni ka ma je awon fun ra won na form oruko so ngba ta se pade yen ton a tun pe mi eto abo awon won ka pe si o ba won ka ti se o gbogbo wa jo to ko gbo nkan ton pa riwo mi le lori ajo se mi ki sa da se o sugbon olori lo ma n je lo ma own credit or discredit of anything ti mo de gba gbogbo ebi to wa be mi na ni ari to ba be mi na mo ni sugbon mi da se igba ti a tun se eto yen pe ba ni ka se ta tun ko letter jade letter ta re gbe jade yen mo tun pe pade mo tun pe ipade letter yen ri mo tun se photocopy mo se to po re pe te o ya won ka lu ko ma ka kini ka yo kuro kini ka fi kun awon ni ka pe awon ni ka ma pe gbogbo alajo agbe so gbogbo to wa nbe o de ni ko lo gba ton tun so pe ko lo la to gbe jade ko n sa da se mi o da kankan se bo se je ni nigba te ki da kankan se awon owo gan la beyin bebo je se ri ese pupo ko le ma ri be nitori pe won ni koko to wa ma jata ibi agbona okiki to kan kaakiri Victor dale o gbowo ti o le ni nkan kan be yen ona ti ma gba react si o a ma to bi meji meta akoko ni pe ẹ jẹ́ ká wo àwọn wo torí ọ̀rọ̀ ilẹ̀ yóò bá nǹkan tó tóbi ni o iṣẹ́ tó tóbi ni o àwọn wo ló ti ṣerú nǹkan tá à ń ṣe ṣáájú
ti won so ru esi ti won pe loda ile ton pe lule mi o se jesu mi to e kan na jesu sugbon ewo nkan to sele si jesu lai se lai o won pa ro mo won se ke mo won ni kan koda gba ton ma se daju e o le wa ile kan fe pa jesu wa ile awon eyan so pe e fo le ile jesu ni ke pa pelu ko nsore so sugbon gbeyin gbeyin olooto ma nleke ni ito anobi wa muhammed sallallahu alaihi wasallam gbogbo ana la mo bon se fi yaje lori oto tawon ara ilu e le ko meka ti won le ton fi yaje igbeyin gbeyin na ngba je pe olodun lo ran ise o jare igbeyin oruko muhammed le pare ta ya fi parun oruko jesu le pare ka te wa ku oni awon baba wa nu esin e je ka wale awo lowo ti wa nbi ngba to wo ngba to bere iru ise ta nse yi mo ran ti pe lo o lo deliver lecture kan o lo deliver o lo soro kan nibi kan ni Lagos Island apejo kan wa to ti soro awon ti nu e nbi ton lara e ti nu ogun si won ba mu oko le no ba be si ni le loko won fe pa olodun yo o toporo o jade won be si ni le oko no fi oko no le mo won le ko mo won le ko mo ngba to escape to de Broad Street church kan be ton pe ni African Church o wa nowo si ori oke church o ni wo olorun to ba pe lori oto ni won le ko mo mi si gbe mi leke ko so ju be lo so olorun ba wo lo leke abi o gbe leke so yi ta wa na n se yi ton o kon le ko mo wa ni olorun ma gba wa na leke oto lo ma je nigba to ba ya e se o so nigba ta n reti gbe leke olorun a n pada bo e ma ti kuro abala keje eto yi yo se wele soju woran yi a n bo na.